ogun laye ba ti mura o ki so wa mi o ma boju ogun laye ba ti mura o ki so ma bo mi o ma boju ogun laye ba ti mura o ki so wa mi o ma boju ogun laye ba ti mura o ki so ma bo eru aye ba mi o mo raye mo sa faye eru aye ba mi ju o yeye o aye le wu ore npa ni ore nla ni ore ngbe ni isubu rich money ore ngbe ni jiye ore npa ni ore nla ni ore ngbe ni isubu rich money ore ngbe ni jiye eku kale gbogbo ayin ara ni eku kale ẹ̀yin bàbá mi ẹkú kalẹ̀ ẹ̀yin ìyá mi ẹkú kalẹ̀ gbogbo ẹ̀yin ọmọ yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé nílé lóko káàkiri èmi kì í kan náà máa tún ni o èmi ọmọ yìí náà ni olùkọ́mọ̀nà ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà olóòtú abala ìtumọ̀ àlá ọlọ́kan ọ̀jọ̀kan ọba tó ni wá òkú ní fi wálẹ̀ fáyé mú èbùà kò ní jẹ́ kí ogun ayé borí wa àjàyè láàmà ajagun àlùyọ làwọn máa lù àní lálùwọlẹ̀ láéláé ogun ayé gbogbo wa yóò máa sọ̀rọ̀ sókè ọ̀tá ò ní borí wa ogun ìdílé ò ní borí wa ata tí èèyàn bá ń láàlá pé òun ń já ata ní ojú oorun aláburúkú ni ìpọ́njú ni àwọn ọ̀nà yìí ni àwọn ẹni bí gbà fi wọ sínú ayé ẹni láti fi ogun jani ogun téèyàn ro kàn sí tí máa bani láyé jẹ́ òun ni ọ̀kan ni nínú ẹ bí àárẹ̀ ara ọlọ́kan ọ̀jọ̀kan tá máa pé táífọ́ọ̀dù màlẹ́ríà fáìlì àti oríṣiríṣi bá a ṣe máa kà bẹ́ẹ̀ náà ni àrùn táyé fi janilógún bẹ́ẹ̀ náà lòun wà tó jẹ́ spiritual attack ọ̀kan ní nínú ẹ̀ tí a bá ní owó tàbọ́ jẹ́ ẹni tó jẹ́ ẹni abíyì òṣòwò ni ọlọ́lá ni onípò ni tí ayé bá fẹ́ rápáláwọ́ yàn lára tó ò ní tètè fura tó máa kà á kún pé kò jẹ́ nǹkan kan orú ọ̀nà táyé má gbà sí ni lára ọ̀kan lélẹ́ inú ẹ̀ tí ayé bá tíyànbá ń já ata lójú oorun ìpọ́njú ni tíyànbá ń lọ ata lójú oorun ìpọ́njú ni tíyànbá ń ta ata lójú oorun ìpọ́njú ni tí wọ́n bá búyàn ní ata ní ojú oorun ìpọ́njú ni rodo tá a fi ń ṣẹlẹ̀ àbí bá wà àbí tàtà ṣe èèyàn ń ja ni èèyàn ń ta ni wọ́n búyàn ni èèyàn ń lọ ni gbogbo ẹ̀ ìpọ́njú ni tòmẹ́tò ni èèyàn ń ja lóko ni èèyàn ń gbìn ni èèyàn ń ta ni gbogbo ọ̀nà báyìí ìpọ́njú ni aláìbí tó burúkú dé tí dáadáa bá ń bọ̀ wá tàbí èèyàn bá ní àpọ́ńtẹ́ǹtì ńlá ọ̀nà tí wọ́n gbà gbé wá fọ́lọ́mì tí kíní yìí bá súnmọ́ra dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ bóyá kú bí ọ̀la àbọ́tula tọ́ ẹ kí nǹkan ọ̀bọ̀ sí apẹ̀rẹ̀ ata ni wọ́n gbé síwájú rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ máa gbọ́ mi ayé ò ní gbé apẹ̀rẹ̀ pọ́njú síwájú yín wọn ò ní dẹ̀pọ́njú sí yín tọmọtọmọ ilé aláyọ̀ yín wọn ò ní sọ nílé ìpọ́njú tí ẹ bá ní nǹkan ọ̀dùnú tí ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ wọ́n lè máa gbé apẹ̀rẹ̀ ata síwájú rẹ̀ bí ikọ́ máa tata bí ikọ́ máa lo ata bí ikọ́ máa rí ata bí ikọ́ máa lọ́nú òkú ata gbogbo nǹkan wọ̀nyí wọ́n lè dẹ́ síwájú rẹ̀ gbogbo nǹkan yẹn wà padà yọrí sí jàkú wọ́n fi sọ olówó dolù sí ẹlòmíì tó bá jẹ́ pé ó wà nílé ọkọ tó ń setán àti pé kó ń fẹ́ra pù tó ti yẹ kí alẹ́ ayọ̀ kọ́sẹ̀ nínú ẹ̀ irú àlá báyìí wọn a máa dẹ́ sí yẹn tí wọ́n bá ti gbé ata síwájú rẹ̀ ijọ́ kejì tí wọ́n bá rí ẹ̀jẹ̀ ni ó rí
wọn a máa fi túlé aláyọ̀ká aláburúkú báyìí. Tí a bá jẹ́ òṣòwò tí ó lè máa fojú ojúmọ́ káwó tàbí ó ṣe bísínẹ́sì ńláńlá irú àlábáyìí, wọn a máa fi fìkan gbà kan lọ́wọ́ ẹni, wọn a máa fi gbarísìkì lọ́wọ́ èèyàn tí wọ́n gbé ìpọ́njú fún tọ̀hún. Gbogbo ìyẹn tẹ́ máa gbọ́ mi, ayé òní pààrọ̀ gboyin. Tọ́ba ti wá rí irú àlábáyìí, kí ni ohun tó lè ṣe, kí ni nǹkan tó ṣe? Àtàyí náà lọ lọ ra ata, fi owó lé lórí, lọ gbé fún níbàárà. Gbọ́n tí mo wí, ra ata yìí, kò wá fi owó tó towó lé lórí. Owó tó jẹ́ pé ẹni tó bá fún inú rẹ̀ ó dùn, o lè fi wí 1,000 àbí 500 lé lórí. Tó jẹ́ pé inú ẹni yóò dùn, ibi aláì yóò padà síbi títí ń bọ̀. Ó sì gba àwẹ̀ tí aláì bá ń wá lemọ́lemọ́ fún ọ. Tí aláì bá ń wá lemọ́lemọ́ fún ọ jù, kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ lọ́wọ́ o. Kíyè sára o. Ta lọ ń sọ̀rọ̀ ayé rẹ fún ta lọ ń fọ̀rọ̀ rẹ lọ̀dù. Ènìyàn ní gun alábẹ́rẹ́ yìí o. Ayé òní já, Ọlọ́run òní já tẹ́nítì ká o, ìkà òní tẹ́nítì wá o, a ní fọ̀rọ̀ wa lọ ká o. Èsù òní dalámọ̀ràn lórí ẹnì kọ̀ọ̀kan wá o, ẹ̀já kíyè sára. Gbogbo ọ̀rọ̀ ayé rẹ Ọlọ́run rẹ ni kò máa fi lọ. Ọ̀rẹ́ máa dani, ìyàwó a máa dani, ọkọ a máa dani. Ọlọ́run ọba ẹni ni kì í dani. Fọ̀rọ̀ ayé rẹ lọ Ọlọ́run rẹ kọ gbàwẹ̀ kọ ṣàdúà. Ó di dandan ogun ayé rẹ gbọ́dọ̀ ṣe ni. Aláàbò ò ní sẹnu ayé wa, ìrànbò ò ní sẹnu ayé wa, gbogbo wa lálùyọ̀ o. Gbogbo ọ̀nà tó ta bá lágbe dé, gbogbo ọ̀nà tó bá lágbe gbà, ó di wọ̀ nílé wọn. Gbogbo ọwọ́ tí ọba rí àtẹ̀ránṣẹ́ yìí má dé mọ́lé, kiri ayọ̀ tiẹ̀ náà tètè tẹ̀ ọ́ lọ́wọ́, ìwọ náà máa pín síta. Àwọn kan nídìí irú ọ̀rọ̀ báyìí kó lè rìlífù ẹ̀mí wọn. Pin lọ́dọ̀ wọn, tó bá ti pin lọ́dọ̀ wọn, òjò kì í rọ̀ kọ́tà sílẹ̀, olóore rẹ yóò wọ̀ rí gbogbo ibi tó bá wà. Ọya máa pin, bó ṣe ń pin yẹn, ìrì ayọ̀ tiẹ̀ náà máa wọlé wá. Bó bá ṣe pin tó, bẹ́ẹ̀ ni wọ́n ní òṣèré àánú tó. Ẹ má jẹ́ àfọlọ́run lẹ́ o. Ẹ ń bèèrè pé kí ni nọ́mbà mi? 08032983298. 08032983298. Ẹ lè darapọ̀ mọ́ lórí WhatsApp group ọ̀fẹ́ ni o. Ẹ má fi mẹ́sẹ́ẹ̀jì ilẹ̀ fún mi o. Mẹ́sẹ́ẹ̀jì máa ń pọ̀ o. Ẹ pè mí dàrẹ́ẹ̀tì ni. Kódà kì í ṣe WhatsApp kọ̀, ó fi nọ́mbà rẹ pè mí dàrẹ́ẹ̀tì ni. Àdúrà yẹn gbà o. Ọ̀rọ̀ gbogbo ayé wo ò ní dàrú o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Lukumo Nọ́mọ Àyádáre. Bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ìpọ́njú òní filé wa sí bùgbé o. Ayọ̀ nìkan máa bá wa gbé títí láyé láyé ire ire kàbìtì. Ènìyàn ní kókó ni lẹ́ni, ẹ̀bùn ló fi sọ́wọ́. Ènìyàn ní kókó ni lójú, àtàníyàn tún fi sẹ́nu. Ènìyàn bá fọ̀rọ̀ lọ, ó tún lọ jámárò kiri. Ẹ̀rù ayé bá mi jù ó sọ́ra o, a fún ẹ ní wọ́jẹ́.